òkú ọdún o. happy birthday ọmọ mi àṣeyíṣẹ́ mi nínú ọ̀la. bàbá rẹ̀ rú ẹ̀rọ àṣà ó pẹ́ bóyá ìwọ̀fà ó padà ọmọ làṣẹyìndé bó bá di lọ́la. ọmọ mi kò má ṣe yànkú àrídùnnú mi kò pẹ́ láyé. ire lóde tòní o àràmọdé lónìí orí mi àfìrè lọ́jọ́ gbogbo mímọ́ Elédùmarè ọba paríparí ọlá nínú ọlá ìlàyà aláwùrà bí ọba tó lọ́kànrin kéṣe àròyé níṣẹ́ ìbákà ìgbé kíké níṣẹ́ ẹ̀yẹ nínú oko àpèdè ara má pètà ná mo tún débi ṣe èmi torí ìta mo ṣe ń ṣe lè yí ná iṣẹ́ Olúwa dákun máa bọ̀ lọ́dọ̀ mi òní lọ́jọ́ ayọ̀ ọjọ́ bí rẹ kórí jẹ́ ọpẹ́ láyé ọmọ làrídùnnú ẹni ọmọ nìyí ọmọ làbákẹ́ ọmọ làbágẹ̀ ọmọ làtọ́kùn ayọ̀ òwe ni ìlàyà aláwùrà bí dákun jájèrè àwọn ọmọ wa nílé ayé ń bí Esther Iseoluwa Àjọkẹ́ máa gbóhùn lẹ́nu mi ọ̀pọ̀ ọmọlẹ́jọ́ wáyé lọ́jọ́ ọjọ́ yẹn ọ̀pọ̀ ti kú wọ́n ti filẹ̀ ṣaṣọbora tìyá àti bàbá ń dúpẹ́ lọ́wọ́ àdáni má gbàgbé ẹni ilé tó o bá ti wọ̀ ó dilé owó ọ̀nà tó o bá ti tọ̀ ó dọ̀nà ìyanu ó ní kúrẹ̀ wèrè ìwé lágbára Ọlọ́run wọn bá àtẹ̀pẹ́ lọ tẹ̀lé yípẹ́ kórìjọ́ ọ̀rọ̀ ọmọ pè rán níṣẹ́ ńlẹ̀ ayé o ó yá ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ ilé àgọ́ lókè bá ní kí irun àgùnbẹ́sẹ̀ mọ́ lọ ní sí òsì nǹkan kan mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn kí n tó mọ́ ń lọ Àjọkẹ́ o ọmọ sẹ̀lókè ọmọ abímọ bí ẹyẹ ni wọ́n korí kí àwọn bàbá tẹ̀yìn àgùnbẹ́ onílé òbí nílé bàbá tó bí ọlọ́mọ wọn lẹ́rù ilé yín ò gbọ́dọ̀ dèrè ìwòfà ò gbọ́dọ̀ odò tó ń kò ìbílẹ̀ àgùnbẹ́ ni ó gbà pa lérí ìsọ ọmọdé iná mo mú bọnú ìrẹ̀lẹ̀ mo kó o nísàn ìrẹ̀lẹ̀ tí ìmú kì í ń ro kun ìrẹ̀lẹ̀ tí ìmú kì í ń rọ sa ìrẹ̀lẹ̀ tí ìmú kì í ń dún gbọ́ngbọ́ngbọ́n ọ̀yá ṣe tó wọlé nílé ra ọba lùfọ̀ ṣe tó wọlé lẹ́rìn ìgbà tí rẹ̀lẹ̀ ṣe tán ló wọlé ní kí irun nílé bàbá tó bí ọlọ́mọ èrò tí ń ràgùn bẹ́ wọ́n ní ẹ má wulẹ̀ mọ́kọ́ dání àpáta ńlá ló gbalẹ̀ èdè kí irun nílé bàbá tẹ̀yìn ó dilé àwọn Abíọ́dún adúmáadán obìnrin takuntakun nínú re nílé ọlá ní pẹ̀kun ara ránmọ́ rẹ̀ sọ ẹ̀yin la bí lẹ́rìn yóò erinmoje ọmọ sàájà ọmọ abẹ́wẹ́ ńládọ́gba ni wọ́n kìran yeye tó bí yín lọ́mọ Àjọkẹ́ o ẹni erinmoje bá fọwọ́ bàbí ò bá lóyún ọmọ tán lára olúwa rẹ ni ẹ̀yin lọ́mọ wágùn erinmoje wọ́n ní ẹ mọ̀ wẹ̀rin ìlógun mọ́ bẹ́ẹ̀ ò bá wẹ̀rin ìlógun wọn lápò òde wọn lọ ká bàbà wọn ní bàtà pèrèdè wọn ní àtọ́jú àtàrẹ tí wọ́n fi jímọ̀ lójú oorun ẹni erinmoje bá ta lọ́fà bí ò bá kú àsìmọ́ wọ́wé lọ lórí bí igi ni ó ti ṣọdún eléyìí náà wàá ṣe tẹ̀mí ìlágbára Ọlọ́run wọn bá ọdọọdún ni là ń so lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ó mọ̀ ọbẹ̀ ni ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹ̀pẹ̀ orí o á tètè gbẹ́ ní kù forí ìṣá orí rẹ̀ onígbà bọ̀dẹ̀ ibi lágbára Ọlọ́run wọn bá òjòjò oníṣòwò kó má lè nájà kókókókó lára ọ̀tá máa le ọmọ Fábíyì ọmọ Abíọ́dún márùn ìyẹn fàǹdà ọdún ẹ̀ lóde níwòye àmọ́dún a ó ti jọ péjú ṣe lè yí fún wọn lágbára Ọlọ́run wọn bá ìgbà ọdún kan. Àjọkẹ́ mú jọjọ jàre mú jọjọ nítorí pé ó ti lé lọ́dún mú jọjọ àti wípé ó lálàáfíà mú jọjọ ọ̀rọ̀ yìí ò dariwo bó bá ti mú jọjọ.